ẹ̀yin tèmi you need to just keep watching Bísí Ológe. Ẹ̀yin náà mọ̀ wípé ètò tó máa ń gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn wá ni ètò tó máa ń mú àwọn èèyàn jàǹkàn wá bá yín ni don't change that. Ìjọba àpapọ̀ ọpẹ́ nípa gbadipata rẹ̀. Àkọ́kọ́ fọlá ọ̀rọ̀ ọ̀gá ẹ̀yà bí ó bá súnmọ́. Tó dé ní bá súnmọ́ àtúnfún wa. Ìgbà bá gbọ́dọ̀ méjì nígbà ọ̀la. Tòun ló dàbí àná pàtó. Ọdún márùn-ún sẹ́gbọ̀n ìdí jíwá. Òun ló dàbí àná. Ìgbà tá a pariwo àádọ́ta ọdún. Ìgbà tá a kéde àádọ́ta ọdún. 2017. Àwọn tó ti tọ́jú aláàbí àbáńkà. Àkọ́kọ́ lọ́wọ́ bá tó dáwọ́ ìbá ṣogbó ìgbàgbọ́. Wọ́n ti bàbá ní ìmú àwọn ìjọba tó ń gbọ́ ìmú mi. Aláàbí ní ìmúra. Pé oṣù kọ̀ọ̀kan. Káàsì sáà ọmọ mi. Aláàbí mọ́ṣálọ́. Adúgbò lọ́wọ́ ànábì ní ọmọ àlàdé òmùgbà òun là ń pè ní ìwà àwọn mùsùlùmí. Kàlẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn onígbà àgbà òtá ń pè òkèèsò. Káwọn akẹ́kọ̀ọ́ ti wà nígbà. Àwọn onígbàgbọ́ ọ̀dọ́ ń ṣe fúra. Àwọn Kristẹni náà fẹ́ràn bá àdúrà bá àṣẹ ṣe àdúgbò ọ̀. Ìjọba ní kí wọ́n mọ̀ pé ìdíwọ́ lára sọ́wọ́ sọ́jà àdìjà kúkúrà òjò ọ̀nà bàjẹ́. Ìyàtàlá ló bá a fún un. Àdìjà kúkúrà òjò. Mọ̀tà rúkà yàtọ̀, mọ̀tà sílẹ̀ mọ̀tà, ọmọ ọlábísí mọ̀tà mẹ́rìíyà àti ìjàgbé wà. Ìyá tẹ̀sán kí bá mọ́ ọdún máa máa sọ, nígbà tó ń bẹ nìjẹ́gbé. Òdìdàdé ọmọ ọkọ̀ tí ìfọ̀n, oúnjẹ ọmọ sára oúnjẹ àjọpẹ́. Àtúntàkùn wà ní ọba àgbẹ̀ ṣe. Òdúgbò
lọ́wọ́ nílà àtọ́ta àbàtì olóòjọ́ ẹ̀tẹ̀ ìṣẹ́yìn mi. Mo dájú ẹni ṣe ẹ̀mí mi màgbé bá ká tánú ìjọ pàṣẹ mi. Kúrúkú ìlú àmì àti ìdájọ́ ẹ̀mí ṣe wọ́n. Aláàbò kúrẹ́. Ẹ̀yin àfáà ní dédé. Ẹ̀yin bẹ́ẹ̀ bá mi bẹ́ẹ̀ sáàbù ìyíwá. Ìgbà tó èmi bá sùn ìyíwá o. Ẹ̀yin bẹ́ẹ̀ lórí àwọn ìta tèmi bá sùn tí mo wọ́n. Ẹ̀yin bẹ́ẹ̀ lórí àwọn ẹ̀yin tí mo mọ̀. Ẹ̀yin tí mo mọ̀. Ẹ̀yin tí mo ní àyè. Ẹ̀yin tó jẹ́ òkun. Gẹ́gẹ́ àfáà mi ṣe bọ̀ o. Ẹ̀yin olùyè mi dédé. Yóò sẹ́yìn tí wọ́n á sọ. Ẹ̀yin dédé ọlọ́run fi hàn sí lójú. Gbogbo ìtàtẹ̀ dárí nǹkan lẹ́sọ̀gbọ̀n mi. Bí aláàjì ìnira kan bá lárí mi, nǹkan báyìí ni ẹ ṣe. Ìgbà tí láàtọ̀ àgbà àtàṣe. Ẹ̀yin ìjọba àgbẹ̀ wọ́n ẹ̀dá nínú ẹ̀gbẹ́. Wọ́n ẹ̀dá ká tó tó ṣáṣá. Àkórí ẹ̀rọ mi kò kò ní lórí gíráfìtì. Ọlọ́pàá sábà àjọ tó fún gbogbo wa. Wọ́n ní àlàáṣà ìdíwọ́. Lọ́wọ́ àlejò tó dá bẹ̀rẹ̀ ìrànwọ́. Mẹ́mí bí ìbúrò ṣe ìgbà tó yọ. Ẹni fáwọn àti mi sọ. Àwọn tó ń ṣe bí ẹ. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.